Ẹ kú dédé àsìkò yìí o. Orúkọ mi ni Omidan Ọlámídé. Mo wá láti wá ké ewì tí àkọlé rẹ̀ ń jẹ́ ìfarajìn fún D láti ọwọ́ Tryphena Yeboah. Eléyìí lè wá sópin ní àwọn ọ̀nà méjì. Pẹ̀lú rẹ, mo fẹ́ èyí tó dára, níbi tó jẹ́ pé a ti ń padà sọ́dọ̀ ara wa ní gbogbo ìgbà, tí à ń fi nǹkan tí kò kùnà láti má bà wá jẹ́ sẹ́yìn, tó ń mú wa ní àìmọ̀lára láwẹ́láwẹ́ débi tí nǹkan kan ò kọrin. Rárá, kì í ṣe pé a ti bọ́ lọ́wọ́ àwọn ìṣòro ayé tàbí a tọ́jú ara wa pamọ́ nígbà tí òkùnkùn ayé dé, torí pé ìyẹn náà máa wá wa rí. Gbogbo àwọn ìjàmbá kéékèèké bí wọ́n ti gọ pamọ́ dé ni, àti pé nígbà tí wọ́n bá sọṣẹ́, bí wọ́n ṣe mì ayé wa títí, a máa mú inú wa rú fùfù kí a sì ṣòfò ìrètí. Bẹ́ẹ̀ náà ní ọ̀pọ̀ àwọn ọjọ́ ìdánìkanwà ju bí ó ṣe yẹ. Kódà nígbà tí a bá wà pẹ̀lú ara wa, ohun tí mo fẹ́ ni àmọ̀dájú wa, pẹ̀lú gbogbo àwọn ìwárìrì tí ó làgbá inú ilẹ̀, pẹ̀lú gbogbo àníṣẹ́kù àti àwọn ọdún ìdánìkangbé, pẹ̀lú gbogbo ohun tí a dáàbò bò àti ohun tí a pàdánù, pẹ̀lú gbogbo àwọn ìyípadà, ìlera mi tó ń dínkù, sùúrù tìrẹ tó ń yọ́, ìkorò omi, ìbànújẹ́ rẹ, gbogbo àwọn ọjọ́ wa, àánú ìgbọ̀nmọ̀kíní aláìkóradúró ìmọ̀sílára yìí tó ń lo òkè lọlẹ̀ bí ìgbì tó ń borí, pẹ̀lú àìdúrógbárí ní àwọn ọ̀nà rẹ̀. A gbé ẹ̀mí alágídí rẹ̀ wọ̀ sínú wa, a bá a jà, ṣùgbọ́n a sábà máa ń kùnà torí ó ti borí ọkàn wa, ẹ̀mí wa, pẹ̀lú ìfẹ́ ara wa síra wa. Síbẹ̀ nínú gbogbo èyí, ìdánilójú wa ni ó ṣẹ́kù, èyí tó jẹ́ pé kódà nísinsìnyí, nígbà tí o ti sọdá tí mi ò sì lè faradà ẹ́ mọ́, mi ò lè faradà irú ìfarajìn yìí. Nígbà tí mo fẹ́ ṣe ẹ́ ní ṣùtá pẹ̀lú ọ̀rọ̀ ẹnu mi, tàbí gbẹ́ kòtò ìdákẹ́jẹ́ sáàrin wa, mi ò gbé ọwọ́ mi nígbà tí o fẹ́ mú, mo fi sábẹ́ ìmọ̀ọ́rù àtẹ́lẹwọ́ rẹ bákan náà. Àwọn ẹ̀gbọ̀n rìrì jẹ́ẹ́jẹ́ bẹ̀rẹ̀ sí í súyọ. Báyìí ni mo ṣe nífẹ̀ẹ́ rẹ. Nígbà tí gbogbo ohun tí ń bẹ nínú mi fẹ́ tutù kí wọ́n sì jìnnà, mo tẹ orí mi, mo sì gbin ìfẹnukò kan sẹ́yìn ọwọ́ tó le koko.